Òwúlà kọ́dà o, òwúlà kọ́dà o, bí ẹ dòwú ẹ béèrè wò. Òwúlà kọ́dà o, òwúlà kọ́dà o, bí ẹ dẹ́fẹ́ ẹ béèrè wò. Òwúlà kọ́dà o, òwúlà kọ́dà o, bí ẹ délé ẹ kà tán wò. According to oral tradition, the Owu people among the Yoruba race are settled in 40 countryside, towns and cities across Yoruba land in Nigeria. Owu people are equally settled in the Republic of Benin and in Great Britain. Ancestors of Owu Kuta were said to be the first to leave Orile Owu, a place in between Ile-Ife and Gangan. Orile Owu was the original settlement of all Owu people. Ancestors of Owu Kuta left Orile Owu in 1427, long before the intertribal war that resulted in the mass exodus of the other Owu people in 1820. According to Yoruba history, Owu people are also known as the first grandchildren of Odudu. Lakoda, the great ancestors of Owu Kuta, were initially hunters and farmers, but culturally, Owu Kuta is a place to behold and cherish. Culturally, Owu Kuta has an age-long festival that attracts UNESCO and other international agencies' attention alongside other cultural tourism organizations to Owu Kuta. The festival, known as Anlubua, is celebrated annually. Anlubua Akindele, a famous hunter and warrior, was the progenitor that led this set of Owu people from Orile Owu to Owu Kuta, where these great people are presently settled. Anlubua Akindele left Orile Owu in annoyance because his younger brother was enthroned after his father's demise. He left with royal paraphernalia and later settled in a place called Ikutamiti. I evaded death. By oral assimilation and elision, Kutamiti became shortened to Kuta. After reigning for about 300 years, Anlubua Akindele, the progenitor of Owu Kuta, was said to have sunk below the surface of the earth rather than dying physically. The spot where he entered into the ground has become a historical site where Owu people annually converge to celebrate the legend Anlubua. Your Royal Majesties, ladies and gentlemen, family, friends and well-wishers, join me on this royal voyage to Kuta in Ayedire local government of Osun State. Join me to celebrate the chairman, Supreme Council of Owu Obas, the legendary Olowu of Kuta, His Royal Majesty Alayeluwa Oba Ahmed Adekunle Oyelude Makama Tegbosun III. Join me to celebrate this rare royal father on his birthday. Owu Kuta is an ancient community and gradually being developed to a global village with all the amenities in modern cities you find across the globe. Kabiyesi, as you continue to maintain and promote culture, tradition and peace in Kuta, may your reign continue to herald monumental progress and development. Ladies and gentlemen, kindly join Owu Royal Fathers in celebrating a unique king, His Royal Majesty Alayeluwa Oba Ahmed Adekunle Oyelude Makama Tegbosun III, the Olowu of Kuta. Kabiyesi, the paramount ruler of the ancient Owu kingdom of Abeokuta, Olowu Iji Odolowu Ijebu, Olowu Omu Ijebu, Olowu Owu Obaloyan Kwara, Olowu Owu Gbawojo Epe, Olowu Owu Telemu, Olowu Owu Ilemowu, Olowu Owu Ile, Olowu Owu Ikosi, Olowu Owu Epe Ilesha, Olowu Orile Owu,
Olówu Òwu Ìsìn Kwara, Olówu Òwu Ìjẹ̀bú celebrate you. The former president of the Federal Republic of Nigeria, Ogbogbondu Eboraowu Anlugua II, Balogun of Owu Kingdom, Chief Olusegun Obasanjo GCFR celebrates you. On behalf of all the royal fathers in Iwo, Ayedire and Olaoluwa, as well as the good people of Iwo, Ayedire and Olaoluwa, I felicitate you. Kábíyèsí, on behalf of all Owu sons and daughters in Orílẹ̀ Owu, Owu Kuta, Owu Telemu, Owu Ìlẹ́mọ̀wu, Owu Ìwó, Owu Gbọ̀ngàn, Owu Mọdákẹ́kẹ́, Owu Ilé, Owu Ọdẹ-Òmu, Owu Èjìgbò, Owu Ìlóbù, Owu Ilé Ogbó, Owu Ẹ̀pẹ́ Iléṣà, Owu Ọ̀gbàgbà, Owu Ìkọ̀sì, Owu Mùṣin, Owu Igbóoyè, Owu Gbáwọ̀jọ, Owu Mùsáfẹ́jọ Bàdágìrì, Owu Ìbàdàn, Owu Ẹ̀rùnmu, Owu Àjáàwà, Owu Ògbómọ̀ṣọ́, Owu Ọ̀yọ́, Owu Ìsìn Kwara, Owu Òkè-Òdè, Owu Igbótẹ̀lé, Owu Ọbalóyàn, Owu Òkè-Ìyá Ìpó, Owu Abẹ́òkúta, Owu Ifọ̀, Owu Ewékòró, Owu Ìjẹ̀bú, Òmu Ìjẹ̀bú, Owu Ìjẹ̀bú-Gbó, Owu Òkè Olówu Ìjẹ̀bú, Owu Òdólówú Ìjẹ̀bú, Owu Òdólówú Ayépé Ìjẹ̀bú, Owu Ayétòrò, Owu Ògúnàjọ, Owu Tósò, Republic of Benin, Owu Wida, Republic of Benin, Owu in Great Britain. I rejoice with you. Kábíyèsí, ẹ kú oríire ọjọ́ ìbí. Ẹ̀mí yín yóò ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, àlékún owó, àlékún ọmọ, pẹ̀lú àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ẹ̀yin lọmọ Anlugua, ọmọ Olówu Òdùrú, ọmọ Ajíbọ́sìn, ọmọ Èpè Ọjà. Ẹ̀yin lọmọ Òtòǹgbòrò Lówu, ará Òwu kì í ránró, àwí ìmẹ́nu kúrò ní tòwú ọmọ Lábẹ́rinjọ. Ẹ̀yin lọmọ Àjírí, ọmọ Àjíyìn, ọmọ Ajílàlá Ẹ̀ṣọ́. Ẹ̀yin lọmọ Lágùnárè nílé Òwu. Ẹ̀yin lọmọ Ẹfúnrojọ́ Epo, ọmọ Àjílà, ọmọ Àrèmọ́tà àwọn òjẹ́ tójú ọmọ. Ẹ̀yin lọmọ Arígbáńlá Buwó. Ẹ̀yin lọmọ Tẹ́wọ́ Gboyè. Ẹ̀yin lọmọ Rọ́wọ́ Mẹ́wẹ̀ wá gboyè nílé Òwu. Ẹ̀yin lọmọ Jífẹ́pẹ́ ṣeré. Kábíyèsí ọba Mákámá, ẹni kọ́kọ́ là nílé Òwu, ogún ẹrú lónìí. Wọ́n pẹ́ lẹ́yìn ò ní nǹkan kan, ẹni ó tún là nílé Òwu èyún lógójì wọ̀fà. Wọ́n pẹ́ lẹ́yìn ò ní nǹkan kan, ẹni ó jẹ́ bí tálákà tí ò lówó rárá. Eléyìn ló lẹ́gbẹ̀ta ya. Kábíyèsí ọba Oyèlúdé, bí a bá sọ̀kò ìjà sílé Òwu kò lè balẹ̀. Bí kò bógún ẹrú, abógójì wọ̀fà, abẹgbẹ̀lẹ́gbẹ̀ ọmọ. Ẹ̀yin ló máa tẹ́ni gboyè, ọmọ fọ̀rọ̀ gboyè. Ẹ̀yin ló máa fọwọ́ mẹ́wẹ̀ wá gboyè nílé Òwu, ọmọ sọlágbore. Ẹ̀yin ló máa ewúrẹ́ wọlé àpọ́n jùrù fẹ́fẹ́, kí làpọ́n rí jẹ tẹ́lẹ̀ tí ó kù nílẹ̀ dọ́mọ ẹran. Ọba Oyèlúdé, ẹ̀yin ló mọ olóde àgbà tán. Ọjọ́ ń bá kú ẹrù níròwú, ọmọ Ajíbọ́sìn. Ẹ̀yin ló mọ Èpè Ọjà, ọmọ Adégoróyè, ọmọ Adégorí ìtẹ́. Ẹ̀yin lọmọ Èjìgbàrà Ìlẹ̀kẹ̀, ọmọ Ọ̀gán, ọmọ Eyín Erin. Bí wọ́n bá ń lọ lókè réré Òwu, wọn á sá kẹ́kẹ́ wẹ́nẹ́wẹ́nẹ́, wọn á bọ àbàjá mẹ́fà. Ọmọ Olówu Òdùrú, ọmọ Afipé ṣeré, ọmọ Olówu Òdùrú, àwa lọmọ Sunkún Gbadé, àfọ̀rọ̀ gboyè àtẹ́wọ́ la fi ń gboyè Lówu tiwa. Àwa lọmọ mọ́lẹ́sẹ̀ bíi àlárì mọ́lẹ́sẹ̀ tí ń wọlé ọmọ ọba nílé àárọ̀. Bí a ṣe tó la ṣe ń ṣoge, bàbá wọ́dàrà jobìnrin lọ. Àwa lọmọ onígbọ̀wọ́ ìlẹ̀kẹ̀, àwa lọmọ ọlọ́run ń ṣẹ̀gi, àwa lọmọ wòyíra ká má bà rẹ ẹrúkẹ́rú abilala lẹ́nu. On behalf of the entire Yoruba race, I congratulate you on this auspicious birthday. Kábíyèsí Aláyélúwà Ọba Ahmed Adékúnlé Oyèlúdé Mákámá Tẹ́gbọ́sùn kẹta
olówú tilẹ̀ kúta. ẹ ó máa fọdún yìí dún ní àyọgbóǹtọrẹ́ o àdàgbàgbóǹtòṣe àtàrí àgàrà sọ́gàrà mẹ́ta ń tọ̀pẹ́ ọdọọdún làárọ̀ rọ́gbọ́ ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mọ òbí lórí àtẹ ọba mákàmá ìgbà ọdún kan ṣoṣo.